Nehemiah orí 9 lé ọjọ́ 24 oṣù yìí, àwọn ọmọ Ísírẹ́lì péjọ nínú ààwẹ̀ àti aṣọ ọ̀fọ̀ àti erùpẹ̀ lórí wọn. Àwọn ẹrú ọmọ Ísírẹ́lì sì ya ara wọn kúrò nínú àwọn ọmọ àlejò, wọ́n sì dúró, wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn àti àìṣedéédé àwọn baba wọn. Wọ́n sì dìde dúró ní ipò wọn, wọ́n sì fi 4 ọjọ́ kà nínú ìwé òfin Olúwa Ọlọ́run wọn. Wọ́n sì fi 4 jẹ́wọ́, wọ́n sì sin Olúwa Ọlọ́run wọn. Nígbà náà ni Jésùà àti Báánì, Kadmieli, Ṣebaniah, Buni, Ṣeribiah, Bani àti Kenani dúró lórí pẹ̀tẹ́ẹ̀sì àwọn ọmọ Léfì. Wọ́n sì fi ohùn rara kígbe sí Olúwa Ọlọ́run wọn. Àwọn ọmọ Léfì, Jésùà, Kadmieli, Bani, Aṣabiah, Ṣeribiah, Odija, Ṣebaniah àti Pelaniah sì wípé, ẹ dìde kí ẹ fi ìyìn fún Olúwa Ọlọ́run yín láé àti láéláé. Ìbùkún sì ni fún orúkọ rẹ̀ tí ó lé ògo, tí ó ga jù gbogbo ìbùkún àti ìyìn lọ. Ìwọ, àní ìwọ nìkan ṣoṣo lé Olúwa. Ìwọ lé ó ti dá ọ̀run, ọ̀run àwọn ọ̀run pẹ̀lú gbogbo ogun wọn, ayé àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀, òkun àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀. Ìwọ sì pa gbogbo wọn mọ́ láàyè, ogun ọ̀run sì ń sìn ọ́. Ìwọ ni Olúwa Ọlọ́run tí ó ti yan Ábúráhámù, tí ó sì mú un jáde láti Uri Kaldea wá. Ìwọ sì sọ orúkọ rẹ̀ ní Ábúráhámù. Ìwọ sì rí i pé ọkàn rẹ̀ jẹ́ olóòótọ́ níwájú rẹ̀. Ìwọ sì bá a dá májẹ̀mú láti fi ilẹ̀ àwọn ará Kénáánì, àwọn ará Hítì, àwọn ará Amórì àti àwọn ará Pérísì àti àwọn ará Jébúsì àti àwọn ará Gérgásì fún un láti fi fún irú ọmọ rẹ̀. Ìwọ sì tún mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ, nítorí olódodo ni ìwọ. Ìwọ sì rí ìpọ́njú àwọn baba wa ní Íjíbítì, ó sì gbọ́ igbe wọn lẹ́bàá òkun pupa. Ó sì fi àmì àti iṣẹ́ ìyanu hàn lé ara Fáráò àti lé ara gbogbo ìránṣẹ́ rẹ̀ àti lé ara gbogbo ènìyàn ilé rẹ̀, nítorí ìwọ mọ̀ pé wọ́n hu ìwà ìgbéraga sí wọn. Ìwọ sì fi orúkọ fún ara rẹ̀ bíi ti òní yìí. Ìwọ sì ti pín òkun níwájú wọn, wọ́n sì ti la àárín òkun já lé orí ilẹ̀ gbígbẹ. Ìwọ sì sọ àwọn onínúbíni wọn sínú ibú bí òkúta sínú omi líle. Ìwọ sì fi ọ̀wọ̀n àwọ̀ sánmọ̀ ṣe amọ̀nà wọn lé ọ̀sán àti lé òru, ọ̀wọ̀n iná láti fún wọn ní ìmọ́lẹ̀ lé ọ̀nà nínú èyí tí wọn ó rìn. Ìwọ sì sọ̀kalẹ̀ wá sí orí òkè Sinai, ó sì bá wọn sọ̀rọ̀ láti ọ̀run wá. Ó fún wọn ní ìdájọ́ títọ́, òfin títọ́, ìlànà àti òfin rere. Ìwọ sì mú ọjọ́ ìsinmi mímọ́ rẹ di mímọ́ fún wọn. Ó sì pàṣẹ ẹ̀kọ́, ìlànà àti òfin fún wọn nípa ọwọ́ Mósè ìránṣẹ́ rẹ̀. Ó sì fún wọn lé oúnjẹ láti ọ̀run wá fún ebi wọn. Ó sì mú omi láti inú àpáta wá fún òǹgbẹ wọn. Ó sì ṣe ìlérí fún wọn pé kí wọ́n lọ jogún ilẹ̀ náà tí ìwọ ti búra láti fi fún wọn. Ṣùgbọ́n àwọn àti àwọn baba wọn hu ìwà ìgbéraga, wọ́n sì mú ọrùn wọn lé, wọn kò sì gba òfin rẹ gbọ́. Wọ́n sì kọ̀ láti gbọ́ràn, bẹ́ẹ̀ ni wọn kò rántí iṣẹ́ ìyanu tí ìwọ ṣe lé àárín wọn. Ṣùgbọ́n wọ́n mú ọrùn wọn lé nínú ìṣọ̀tẹ̀ wọn. Wọ́n yan olórí láti padà sí oko ẹrú wọn. Ṣùgbọ́n ìwọ li Ọlọ́run tí ó múra láti dáríjì, olóore ọ̀fẹ́ àti aláàánú, ó lọ́ra láti bínú, ó sì ṣeun pípọ̀, ó kò sì kọ̀ wọ́n sílẹ̀. Nítòótọ́ nígbà tí wọ́n ṣe ẹgbọrọ màálù dídà, tí wọ́n sì wí pé, èyí li Ọlọ́run rẹ tí ó mú ọ gòkè tí Íjíbítì jáde wá, wọ́n sì ṣe ìmúnibínú ńlá. Ṣùgbọ́n ìwọ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ kò kọ̀ wọ́n sílẹ̀ lé aginjù. Ọ̀wọ́n kùkù kò kúrò lọ́dọ̀ wọn lójoojúmọ́ láti ṣe amọ̀nà wọn, bẹ́ẹ̀ sì lé ọ̀wọ́n iná láti fún wọn ní ìmọ́lẹ̀ lé òru lé ọ̀nà tí wọ́n ìbá rìn. Ìwọ fún wọn ní ẹ̀mí rere rẹ pẹ̀lú láti kọ́ wọn. Ìwọ kò sì gba mánà rẹ kúrò lé ẹnu wọn. Ìwọ sì fún wọn ní omi fún òǹgbẹ wọn. Nítòótọ́ 40 ọdún ni ìwọ fi bọ́ wọn lé aginjù, wọn kò sì ṣe aláìní. Aṣọ wọn kò gbó, ẹsẹ̀ wọn kò sì wú. Pẹ̀lúpẹ̀lú ìwọ fi ìjọba àti orílẹ̀-èdè fún wọn, ó sì pín wọn sí ìhà gbogbo. Bẹ́ẹ̀ ni wọ́n jogún ilẹ̀ Síónì àti ilẹ̀ ọba Eṣbónì àti ilẹ̀ Ógù ọba Báṣánì.
àwọn ọmọ wọn pẹ̀lú ní ìwọ sọ di púpọ̀ bí ìràwọ̀ ọ̀run. Ó sì mú wọn wá ilẹ̀ náà sípa èyí tí ó ti lérí fún àwọn baba wọn pé kí wọ́n lọ sínú rẹ̀ láti gbà á. Bẹ́ẹ̀ lé àwọn ọmọ náà wọ inú rẹ̀ lọ, wọ́n sì gba ilẹ̀ náà. Ìwọ sì tẹ orí àwọn ará ilẹ̀ náà ba níwájú wọn, àwọn ará Kénáánì. Ó sì fi wọ́n lé ọwọ́ wọn pẹ̀lú ọba wọn àti àwọn ènìyàn ilẹ̀ náà, kí wọn kí ó lè fi wọ́n ṣe bí ó ti wù wọ́n. Wọ́n sì gba ìlú alágbára àti ilẹ̀ ọlọ́ràá. Wọ́n sì gba ilẹ̀ tí ó kún fún ohun rere, kànga, ọgbà àjàrà, ọgbà ólífì àti igi eléso lé ọ̀pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ, wọ́n sì yó, wọ́n sì sanra, wọ́n sì ní inú dídùn ní oore rẹ̀ ńlá. Ṣùgbọ́n wọ́n ṣe aláìgbọ́ràn, wọ́n sì ṣọ̀tẹ̀ sí ọ. Wọ́n sì gbé òfin rẹ sọ sí ẹ̀yìn wọn. Wọ́n sì pa àwọn wòlíì rẹ tí ń sọ fún wọn láti yí padà sí ọ. Wọ́n sì ṣe ìmúnibínú ńlá. Nítorí náà ni ìwọ fi wọ́n lé ọwọ́ àwọn ọ̀tá wọn tí ó pọ́n wọn lójú, àti lé àkókò ìpọ́njú wọn. Nígbà tí wọ́n kígbe pè ọ́, ìwọ gbọ́ láti ọ̀run wá, àti gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, ìwọ fún wọn lé olùgbàlà tí wọ́n gbà wọ́n kúrò lọ́wọ́ àwọn ọ̀tá wọn. Ṣùgbọ́n lé ẹ̀yìn tí wọ́n ní ìsinmi, wọ́n sì tún ṣe búburú níwájú rẹ. Nítorí náà ni ìwọ fi wọ́n lé ọwọ́ àwọn ọ̀tá wọn, tó bẹ́ẹ̀ tí wọ́n jọba lé orí wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n padà tí wọ́n sì kígbe pè ọ́, ìwọ gbọ́ láti ọ̀run wá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ìwọ sì gbà wọ́n gẹ́gẹ́ bí àánú rẹ. Ìwọ sì jẹ́rìí gbé wọn kí ìwọ kí ó lè tún mú wọn wá sínú òfin rẹ. Ṣùgbọ́n wọ́n hu ìwà ìgbéraga, wọn kò sì fi etí sí òfin rẹ, wọ́n sì ṣẹ̀ sí ìdájọ́ rẹ. Èyí tí bí ènìyàn bá ṣe, òun ó yè nínú wọn. Wọ́n sì gún èjìká, wọ́n mú ọrùn wọn lé, wọn kò sì fẹ́ gbọ́. Síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún ni ìwọ fi mú sùúrù fún wọn, tí o sì fi ẹ̀mí rẹ jẹ́rìí gbé wọn nínú àwọn wòlíì rẹ. Síbẹ̀ wọn kò fi etí sílẹ̀. Nítorí náà ni ìwọ ṣe fi wọ́n lé ọwọ́ àwọn ènìyàn ilẹ̀ wọn nì. Ṣùgbọ́n nítorí àánú rẹ ńlá, ìwọ kò run wọ́n pátápátá, bẹ́ẹ̀ ni ìwọ kò kọ̀ wọ́n sílẹ̀. Nítorí ìwọ lé Ọlọ́run olóore ọ̀fẹ́ àti aláàánú. Ǹjẹ́ nítorí náà Ọlọ́run wa, Ọlọ́run tí ó tóbi, tí ó lé agbára, tí ó sì lé ẹ̀rù, ẹni tí ń pa májẹ̀mú àti àánú mọ́, má jẹ́ kí gbogbo ìyọnu náà dàbí ohun kékeré níwájú rẹ. Ó dé bá wa, àwọn ọba wa, àwọn ìjòyè wa, àti àwọn àlùfáà wa, àti àwọn wòlíì wa, àti àwọn baba wa, àti gbogbo àwọn ènìyàn rẹ láti àkókò ọba Asíríà wá títí ó fi di òní yìí. Síbẹ̀ ìwọ ṣe olódodo nínú ohun gbogbo tí ó dé bá wa. Ìwọ sì ti ṣe òtítọ́, ṣùgbọ́n àwa ti ṣe búburú. Àwọn ọba wa, àwọn ìjòyè wa, àwọn àlùfáà wa, àti àwọn baba wa kò pa òfin rẹ mọ́, bẹ́ẹ̀ ni wọn kò fi etí sí àṣẹ rẹ àti ẹ̀rí rẹ tí ìwọ fi jẹ́rìí gbé wọn. Nítorí tí wọn kò sìn ọ́ nínú ìjọba wọn, àti nínú oore rẹ ńlá tí ìwọ fi fún wọn, àti nínú ilẹ̀ ńlá àti ọlọ́ràá tí o fi sí iwájú wọn. Bẹ́ẹ̀ ni wọn kò padà kúrò nínú iṣẹ́ búburú wọn. Kíyèsí, ẹrú lé àwa ṣe lé òní yìí, àti ilẹ̀ tí ìwọ fi fún àwọn baba wa láti máa jẹ èso rẹ̀ àti ire rẹ̀. Kíyèsí, àwa jẹ́ ẹrú nínú rẹ̀. Ilẹ̀ náà sì mú ohun ọ̀pọ̀lọpọ̀ wá fún àwọn ọba tí ìwọ ti fi ṣe olórí wa nítorí ẹ̀ṣẹ̀ wa. Wọ́n ní àṣẹ lórí ara wa pẹ̀lú, àti lórí ẹran ńlá wa bí ó ti wù wọ́n. Àwa sì wà nínú wàhálà ńlá. Àti nítorí gbogbo èyí, àwa dá májẹ̀mú tí ó dájú, a sì kọ̀wé rẹ̀. Àwọn ìjòyè wa, àwọn ọmọ Léfì àti àwọn àlùfáà sì fi èdìdì dì í.